أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله. اللهم صل على سيدنا محمد صلى الله عليه وسلم. وعلى آله وأصحابه وسلم. آمين. Ìkẹ́ Ọlọ́run, ọlá tí Ọlọ́run, الله. kí ó bá Ànábì wa Muhammad, صلى الله عليه وسلم. ládàá tí àsàlátù, kó bá gbogbo àwọn àfáà wa, bẹ̀rẹ̀ láti rí bàbá wa àgbà lágbàjì, bàbá wa àgbà ní Mọ̀síngbá, bàbá wa Sheikh Kamal, رضي الله تعالى عنه. bàbá wa àgbà lágége, bàbá wa Sheikh Adam, رضي الله تعالى bàbá wa عنه. Gbargidoma àti gbogbo àwọn bàbá tí wọ́n jí sí Ọlọ́run tí wọ́n fi lọ. Ládàá sàlátù yìí náà Ọlọ́run kó bá wa mú bá gbogbo àwọn kúlàfà wa àwọn bàbá yìí. آمين. Bàbá wa Alifadul Adabi tòní, bàbá wa àgbà lágbàjì tòní, bàbá lágége tòní. Ọlọ́mọ́sá jẹ́mi wọn ogun. آمين. Kọ́wọ́lá ya Nabi wa Muhammad. صلى الله عليه وسلم. Kémi náà gbé bí aṣáájú mi ti gbé bàbá wa Sheikh Abdul Latif. أدام الله حياته. Àwọn ọmọ wákàdá bíi àwọn afáwa Kọmọrùdín. Ṣùgbọ́n kọpíkọpí tí àwa náà ń jẹ lára wọn, àwa náà sáré nǹkan kan tè. إياكم. Àwọn afáwa tún lu ṣe Sheikh Abdul Hamid. أدام Wọ́n wá fi الله kan lé wa حياته. lẹ́nu nínú mọ́rkàsì ń jò níyì pé Olúwa jọ̀wọ́ dákun má pa àfáà wa. Olúwa jọ̀wọ́ dákun má pa àfáà wa. Kan dógbó kan tún dàgbà kan jẹun ọmọ. Kan dógbó kan tún dàgbà kan jẹun ọmọ. Allah Olúwa jọ̀wọ́ dákun má pa àfáà wa o. Olúwa jọ̀wọ́ dákun má pa àfáà wa. ẹ̀yin ọmọ rẹ̀ wá kò sí bẹ́ẹ̀. Kọ́dọ̀gbọ́ kan tún dàgbà kan jẹun ọmọ o. Kọ́dọ̀gbọ́ kan tún dàgbà kan jẹun ọmọ. Olúwa jọ̀wọ́ dákun má pa àfáà wa. Àmín. Olúwa jọ̀wọ́ dákun má pa àfáà wa. Kan dógbó kan tún dàgbà kan jẹun ọmọ. Kan dógbó kan tún dàgbà kan jẹun ọmọ. Allah Olúwa jọ̀wọ́ dákun má pa àfáà wa o. Olúwa wọ́n tó bá mọ̀ sáma jọ̀wọ́ sámi. dákun má pa àfáà wa. Kan tún dàgbà kan jẹun ọmọ. Kan dógbó kan tún dàgbà kan jẹun ọmọ. Bisimilahi ilahi. بسم الله الرحمن الرحيم لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. Afáwa Kọmọrù, دام الله حياته. ọjọ́ náà rè bí àná yìí. الحمد لله. Àyà kan lèmi ó ké fún yín. الله Ṣùgbọ́n kí n tó ké ẹ dákun ẹ dìde. الله Ẹ wẹ̀ gbé ọ̀tún yín. Ẹ wẹ̀ gbé òsì yín. الله Ẹ wo wájú yín. الله Ẹ wẹ̀ yín yín. الله أكبر. Ẹ dákun èyí tọ́lọ̀ ń ṣe yìí. Afa sihiru hadha. الله الله. Amọ̀ antum la tubsiruna. أفسير هذا أم أنتم لا تبصرون. Bó bá jẹ́ pé idán ni idán yìí jẹ́ báyìí. أفسير هذا. Idán kèé jẹ́ wìtìwìtì. أفسحر هذا. Èmi náà kádàrá ọjọ́ tí a tẹ̀lé àwọn afáwọn Abdulrasheedi níjọ́ tá a fi Nuru Najati yìí tá a fi lélẹ̀. Àwa ń bẹ̀ ó ní òǹkà. Tó bá já sí pé idán ẹjọ́ Ọlọ́run tó idán ni lẹ́sẹ̀ kan náà ni ó hù. أفسحر هذا. Ṣùgbọ́n n tí mo rí lára yín ẹ dákun ẹ má bínú pé gbogbo ẹ̀yin àfa ẹ dákun mo kí yín torí Ọlọ́run. Mo ń rí àwọn sìmọ́ọ̀tù kan lára yín. Ìpè yín lànàbí o
ṣùgbọ́n wàláhì àwọn sífàtù tí ń bẹ lára àwọn ànábì ọlọ́run ní ń bẹ lára yín. Allah. so tá a bá wá rí sífà yìí lára ẹnìkan òun lè má jẹ́ ànábì tí ó jẹ́ wàlíyùlá. Allah. a máa rí àsídíkù Allah. lára àwọn ànábì ọlọ́run ń bẹ lára yín torí pé gbogbo àwọn tẹ́ ẹ bá ṣe láyé gbogbo bí ọlọ́run kádàrá yín sí láyé ẹ lo òdodo pẹ̀lú wọn. Allah. òun náà lọ́lọ́run fi sẹ́yìn kù dòní. Alhamdulillah. a máa rí àmánà lára àwọn ànábì ọlọ́run gbogbo àwọn tí ọlọ́run kádàrá pé ẹ jẹ́ ọmọọṣẹ́ fún lánàá gbogbo wọn lẹ lo àmánà pẹ̀lú wọn. Allah. eré ibú ni fún wọn tó wà lábẹ́ àfa tó jin àfa rẹ lẹ́sẹ̀. Afasiru haza. sọ́rẹ́ yìí tó ń wò tínú tiẹ̀ ń dùn tó ń rò wípé ọlọ́run ti ṣe tọ́mọ ní gbogbo tó ń rò pé gbogbo orí ayé lọ́lọ́run ti ṣe fún ọ̀hún. ẹ ṣe àdámọ̀ ti lọ àríbẹ́yìn wọn ti rí ìwọ náà kú o. Afasiru haza. wọ́n ń ṣàdúrà fún Mọ̀lánà Sheikh Habib àwọn kan gbẹ́nu tì. èyí tí màá sọ fún ọ ni pé ìkìfídì sáótà iná tó kìtàbí lẹ́yìnlì wàlìtẹ́fì tìbí nàhárí kọ̀bùlà mákọ́ọ̀lì. Ìkìfídì sáótà. iná tó kìtàbí lẹ́yìnlì. Iná tó kìtàbí lẹ́yìnlì. bọ́ bá fẹ́ pé lóru tẹ́ fẹ́ sọ̀rọ̀ ẹ kọ́kọ́ wọ̀ tún ẹ wò sí. Ìkìfídì sáótà. iná tó kìtàbí lẹ́yìnlì. Iná tó kìtàbí lẹ́yìnlì. ọ̀rọ̀ òru bẹ́ẹ̀ yẹn ṣe gbọ́rọ̀ òru tó wò sí ọ̀rọ̀ tẹ́ ẹ bá sọ lóru yóò lù. Ìkìfídì sáótà. Iná tó kìtàbí lẹ́yìnlì. wálé tẹ́ fi tìbí nàhárí kọ̀bùlà lè má kọ́ọ̀lì. Wálé tẹ́ fi tìbí nàhárí kọ̀bùlà lè má kọ́ọ̀lì. ọ̀rọ̀ òru tẹ́ ẹ jí sọ ọjà sí wa lọ́wọ́ ká tó pé ìtẹ́ ẹ wí lọ́sàn-án. Allah. àtibọ̀tán tiyín náà. Allah. abáwa kọ̀márù Allah. gbogbo bí ẹ gbà kọjá gbogbo ẹ lọ́lọ́run ní ọ̀dà. Allah. òun ni pé arúhù kárìhì. Arúhù kárìhì. Marati ala atorin. Imarati ala atorin. Tọ́bat wàtàkàbùsù marati ala jífì. Tọ́bati wàtàkàbùsù. Marati ala Imarati ala jífì. Arúhù kárìhì. Arúhù kárìhì. Bàbá wa tẹ̀ jídí ní ẹ̀mí tẹ́ rí yẹn. Arúhù kárìhì. Ó dà gẹ́gẹ́ bí atẹ́gùn ni. Arúhù kárìhì. Imarati ala atorin. Imarati ala atorin. Tọ́bat. Tí atẹ́gùn bá kọjá lára òórùn dùn. Tọ́bat òórùn tí ó gbé wá yẹn òórùn tí ó dùn ni. Allah. Àṣẹ àbáwá kọ̀mọ́rù àṣẹ àwọn ẹni re lọ́lọ́run ní ẹgbàra wọn kọjá láàrin eyín fi ń dá báyìí. Imarati ala atorin. Tọ́bat wàtàkàbùsù marati alájífì. Wàtàkàbùsù mi marati alájífì. Tọ́bat wàtàkàbùsù marati alájífì. Abáwa rírí àánú àwọn kan ń ṣe mí lọ́wọ́ yìí níbi tí wọ́n ti ń sọ̀rọ̀ Sheikh Habib àwọn kan náà ó sì máa jòkó wọ́n tún jọ máa hélì kọ́dà àwọn kan bẹ wọ́n máa jáná sí i. Allah. Wàláhì summa billahi ojú àwọn kan ní tiwa bọ́ bá sì yá á yọ ìtìjú ẹni tá à ń tijú un á yọ kú o. Allah. Allah. Arúhù kárìhì. Arúhù kárìhì. Imarati ala atorin. Tọ́bati wàtàkàbùsù marati alájí. Abákàmárù ní sẹ́yìn ó ní fírídọ́ọ̀mù. Allah. Níjọ́ ní ìlàwọ́ bá sí mọ́sálásí wọn ni wọ́n pè pé kó wá bá wọn sí mọ́sálásí ìwọ ń bẹ lábẹ́ àfa ìtọ́ ń tọ́lọ̀ ń ṣe fún ọ ò rí gbé yọrí sọ́dọ̀ àfa rẹ̀. Allah. dépò pé àfọ tẹ̀lé ọlọ́bọ sí i. Allahu Akbar. Tọ́bati wàtàkàbùsù.
إمارة علاجي في طابة وتخبص إمارة علاجي سبحان ربك رب العزة عما يصفون والسلام السلام على المرسلين الحمد لله. olórí ẹ̀kọ́ ni Allahu Akbar.